ìjọ tí mo ti wà nùjì tí mo ti rẹ́rin obìnrin kan tó já alágbà obìnrin tó tí a máa respect gan lé ayé tó ti lè yọ fọ́tò mi kúrò ni mo ti mọ̀ pé abiyamọ yàtọ̀ sí ìyá ìṣòro flashing lásán tírú ìyá yẹn ò lè lọ wò ìyá mi kò wo ọmọ mi kò ti ẹ̀ bèrè kí ni ìyá mi jẹ kò bèrè kí ni ìyá mi mu ìwọ tó jẹ pé mi mo kọkọ ṣọnà fún ẹ ńgbà tí mo wà nù yàrá kó tó pẹrẹ níranṣẹ ọlọrun ó wà lẹnu mi ó wà nílẹ gan o àti mi àwọn èèyàn ṣèkà fún mi gan tí bá máa wọlé ayé mo lè má kí ẹ tí bá da ẹ lóhùn mi ò dẹ ní ṣọ́ọ̀yà yẹn kí n yọ sọ máa sọ lójú wọn pé ṣe fẹ́ gbọ́n mà mọ́ mi èmi kọ́ lẹ ṣẹ ara yín lẹ ṣẹ ẹ fi hàn lé ayé pé ẹ kì í ṣe èèyàn ọlọ́run ni ẹbẹ́yìn mọ́mọ ọlọ́sàn ẹ gbowó lé lórí bàbá sùwé ní ìdí problem ẹ fún 10 million ókè mi tí mò ń sìn tí mò ń kò síṣẹ́ tẹ rán mi máa rálẹ̀ bàràbà ni màá bá yín gbé báyìí mo wá wà nù ṣòro ẹ tiẹ̀ lè pè ìyàwó mi pé báwo ló ṣe ń jẹun mo mọ iye èèyàn tèmi ti yọ́lẹ̀ nù ṣòro láyé mi mo mọ iye èèyàn tí mo ti náwó yọ èèyàn lẹ̀ láyé mi mo mọ iye èèyàn tí mo èèyàn tó ṣẹ̀ mi màá tún ṣe lóore káàmbọ̀ torí kò ṣe nǹkan tẹ̀yìn gan ò mọ̀ sí ẹ mọ̀ sí ẹ ti mọ̀ láti 2009 ṣé ohun tó ṣẹlẹ̀ sẹ́mi ṣé kò ṣẹlẹ̀ sẹ́yìn ni ṣe báwa là á cover up dídé ó máa minister ẹni I don't dey fear death I don't fear anything o torí ẹ mo need ọrẹ ọrẹ rẹrùn rẹrùn má jà bára wa ṣe lọ ń lọ ẹ abiyamọ niyin na ẹ wá rí mi mọ ọ kì í ní ṣẹjú ṣẹjú ẹ gbé million fún mi jésù nígbà tí èmi ń pa mí ṣe fún mi lóúnjẹ ìgbà tó ń gbẹgbẹ mí ṣe fún mi lómi ó nígbà tó ń wà lẹ́wọ̀n ṣé jésù lẹ́wọ̀n ni ìyẹn nípa àwọn kan wà tó ru apá jésù tán máa lọ ẹ̀wọ̀n àgbàlagbà ni ẹ obìnrin ni abiyamọ ni ẹ o mọ̀ ìyá mi láti kékeré kò lè jọ mí lójú nàgbà tó bá tẹ̀ tí sọ fún mi tẹ́lẹ̀ kó lálà sí mi mo wà nù ẹgbẹ́ awo ìwọ tó bá wà nù ẹgbẹ́ awo ló máa lálà pé èèyàn wà nù ẹgbẹ́ awo tẹ́mi bá ti wà nù ẹgbẹ́ awo kí n má jẹ èèyàn mọ́ láyé ó ní kí n má sọ̀rọ̀ ìwọ náà lọ ẹ̀wọ̀n ọjọ́ kan ká wá má jọ sọ̀rọ̀ mọ́ kó wá mọ impact àti psychological effect bá lè lé tó lókìkí tó ti lórúkọ ayáde yìí biri báyìí ayáde yìí biri láàrin 2 minutes ìyá rẹ kọkọ bẹrẹ sí ni yọ fọtò mi gbogbo bí tí mo ti lọ preach ní ṣọọṣì wọn so ọmọ ni mi ngbà tí mo bá fẹ lọ preach mo fẹ gbé báàgì yẹn kọ́ máa lọ dá mi lóhùn tọ́ bá dá mi lóhùn ó máa burú ju tọ́ba sọlọ́mọ lọ o má yìn mi torí ọkọ̀ òun ṣe èèyàn dáadáa ó ń pariwo hey. Mi ò yọ sọ ò ń pariwo èèyàn sọ pé mo trust ẹ ó sì ń dùn mí ni mother advice mi pé dáàdi ó yẹ kẹ ti mẹnu kúrò ń bẹ tó bá ti sọ bẹ́ẹ̀ máa ń lágbára ọlọ́run tó mọwọ́ mẹsẹ̀ wàá fi ṣẹ wọn ìyàwó akọkọ kú sẹ́gbẹ́ àwọn family ìyàwó àwa sọ pé wọ́n ló pa bàwa dọ̀hún wọn wá fún ẹ ní 7 months ó dájú lọ lo 1 month kó dé kí là ń preach ẹni mọ̀ ìyá mi ò tiẹ̀ lè sọ pé mọ́mí délé má wọrí ọlọ́run á rọyìn lọ́kàn alà kínní kọjá ìyàwó mi ọmọ mi tó máa ń pè yín ní màámi má bínú mo ń bọ́ mo ń bínú sọkọ ẹ lọ́wọ́ bọ̀ báwo lẹ ṣe ń jẹun báwo lẹ ṣe ń live báwo la yín báwo ni everything kó tiẹ̀ jẹ́ lọ́ọ̀yà fake lẹ rán wa kó tiẹ̀ má jẹ́ lọ́ọ̀yà kó wa kó kàn wọ kóòtù black ẹ dẹ̀ lè jupa bẹ́ẹ̀ yẹn ayé kálá o ọmọdé kan yíyọ kan rógò ojú mi ẹ dẹ̀ lè jupa bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ nígbà tí ẹ mọ́ra rí àǹtí mi ṣe tí wàá rí mi ìdẹ́wà mọ̀ jẹ́ mi lady simple ni ẹn london ìjọ tó wá wo mi níwájú òkórè mi hàn sunkún ẹrú ẹkún yẹn rí láyé wọn torí ọwọ́ wọn mo dàgbà sí tó bá mọ lady simple tó ń wo mi láti london wọn níṣòro rí o mi ìgbọ́ṣẹ́ fún wọn rí o àṣìṣe rà padà fún wọn rí o bọ́n mọ̀ mi láti kékeré pé olúwa fún mi lẹ́bùn ríran mi ò dẹ̀ ń ṣáàjì èèyàn ẹ̀yin tí
mo fe se program ni keja eni ki n ba yin saye lo si London sinsin mo pa program yen ti mo de lo mo bo Clement de se wo lo ma se soji le ni ebi o le ko na jira yi bo to ba fe para e ma advice mi pe oro yen o ba ma so mo tori o ma ndun so fun en to fe advice bo je kon rip mo mi e loju e mo ti fi gbogbo elefo olohun o mo to dun mi ju kon se ni asekore e ti e le ran yan lo pe e lo represent ka ti e je pe e fe gbe call iyawo e fe gbe call iya ti e ba ma kukuku ti iyawo ba ma kukuku boyo ti e fowo le lori rin ajo to lo boya mo en jeun abi ko jeun omo kekeke to ba ma ku kon ku ka te ni e tun se yen awa sekore e ti e le ran bo ti e je enikan ke ti rent e titi ko wo so kerubu segun wa so fun mi pe won pe won pe kon wa join awon ke wa lo join choir ti won se ke e lo join choir kerubu e wa wo so kerubu awon to yin mo won laisi se ke n rori ni se n so mo yoruba mo ni o ye kan se lo o come on, yinbo pa awon to ba je traitor kan omo yen o so mo dada ni segun iba ti lo a de ti dija ogbe ni o le wo church mo won na lorun fi lanla as a matter of fact the bishop sori bi o le wo bi mo gbogbo yin e kan ra won baba deboye baba oyedepo won ti wa nu ise oluwa 40 years 50 years won to sele si won 20 years e mo since temi mo nla koja so be gbo kinasi ju be lo eni ti o ni ba mi di 5 years in church yo ni duro so je so tinu mi ma je nku tin ba se pe mi mo se e ma binu ma emi ma ji 10 million ile to ni mi ba ora nbe yen wole lo se elu lona fe ta le yen sin ile ti mo ra ni 400,000 gba yen ha o ti fe ta ni 45 million per plot times 3 se yen o da mi la emi ko mo ni o awon lo ni nkan won bo on to eni to du mi ju laye mi ni denaya oju koroju iya mi de wa lori dobale adura for 4 months iya to bi mi ni iya adura temi o to ba fe fiyan le ma fija fiyan le omo to ko ni mimi o de kin sasa bo akini mi lo se pe mi ni gbore asa o ma sage ko sojo anti mi se birthday mi ran ti lo birthday won o fe keku bo se lowo to pe kon ti era buro mi mo sa fe ri pe o wa happy ati last year mo tin calculate birthday odun yi aro kan lati lo sole di oni di mi ko so wo tan fun mi london ma fi tore ni le di simple ni e bi o pa wa ran wa awa na le yan bo on to gbe fun mi ma paro mo mi bo gbe fun mi ma pariwo sita iba ti omo e wa so pe won ni ka wa join awon ko mo pe ko master won pe ah se yoruba ko le yin ni nigba ti mo wa nu soro ari mo mi yin ni arara church yin kankan ari representative nigba ti gbogbo e ndun a ma ri representative a ma tun se special chair iba ti mo wa ni special problem e wa the special enemy o da mi kon ma the special enemy pelu yin ni o igbore le mi abekuta le mi mo lu ti yin wọ́n ti sọ fún ẹ sìn pé ah dadi kò lẹ́kẹ̀ẹ́ tó bá ń bá sòótọ́ ọ̀rọ̀ àwọn tó bá ń parọ́ fún tọ́ máa sọ pé tó ṣe yẹn ló dá ọgbẹ́ ni ó jẹ́ má parẹ́ kó tó tó táìmù àǹtí má bá ya rẹ̀ jẹ́ má ríra ẹ̀ má torí ẹ̀ lọ bọ́ọ̀lù ọ̀hún sọ̀rọ̀ wá ké torí tó ṣe ẹ̀kọ́ ló ṣe mí kò sí tó dùn yàn tó bìtìrìyà kí ìyà tó kó wá tẹ̀ jẹ́ pé ìyà tó bí ẹ gangan kó wá dìnnà ìpò nǹkan ló ń bí ẹ
kiku ma pa ya rembo karun ma se ya rembo osese ni ya rembo wa won mo wa fun mi sugba bi amo niyan our pet pastor Pentecostal and one verse in every day, don't worry, you will come out of this. It's a season. Ewan lati ma so pe mo so fun awon mo so ma so fun ma teach elorun ton gbo lota tipe tipe iwo ni ko ma gbadura lojojumo ko ma sun tika ko ma jeun pelu ka ma sun legbe ka ko diju ko to de po omobirin ti gbogbo on to ni laye e to ba ti e nise to ti se olohun tolo ma dariji ko to de po omobirin yen jade o bere si ni ka pe bayi la se se bayi la se se iwo lo gbe se fun mi iwo lo ni ki se bayi iwo lo ni ki mu photo ni photo ki se bayi iwo lo ni ka paro bayi gbogbo ese to omobirin yen ba ti se laye olohun a dariji tori mo ibe ni mo se mo pe baba mi o sun lorun tori mi sa fun lowo mi mori oni iwo lo paro wi pe ki form receipt bo de ni mi le form receipt inu yin te ti lo mi na te pada wa e sa ti dajo tele pe e ja te daddy inu daada o oju bo lawo lomo e se fun mi ni 2000 pounds abi bo de ni oni ki ma so fun church bo de de church mo so abi ti o ba se pe media ti pa camera njo yen abari yen nu video o nsise media bi mo so fun ase ti ba pa ni to ba ti pay e kuro nbi o emi ati e sori gbogbo oyinbo buruku ati media to mo yen lo lo nbo mi ko nse bi lo lo nbo mi oba ko pe meji laafin gbogbo ti bo den se online mo ko awon to se ndide bo fun se oluwa ni ilu ti change aye ti change mo a pe segun mo ni a wa sori mo sadura fun mo yen gan ni won na wo fi lo won nbo lo wa se be gbo mi se be wedding for me ijo woni wedding ta wa e